Ẹ kú déédéé wòye o èèyàn wa. Ètò Yorùbá pọ́nbélé yín ní gbogbo ìtàn ìlú òjẹ́ lèmi jẹ́ ọmọ ajẹjà bí oníkèrè ọmọ ìgbẹ́jà níkèrè ó gbàgbé jẹ́ ọgbẹ́jà níkèrè. Òwe tòní ó ní àwọn òwe tó ní ṣe pẹ̀lú iṣu. A ó mú bíi mẹ́ta mẹ́rin àbí márùn-ún bí àkókò bá ṣe gbà á mọ́. Àkọ́kọ́ ni iṣu atẹnumọ́ràn kì í jóná. Iṣu atẹnumọ́ràn kì í jóná. Ẹni tí ò bá fẹ́ kí nǹkan òun bàjẹ́ ó máa ń ṣàtẹnumọ́, ẹ dákun ẹ bá mójútó, ọmọ mi rẹ̀ ẹ bá mójútó, ẹ bá rí tí ó ń ṣe nǹkan tí ò dáa ẹ bá ń sọ fún, ẹ dákun. Iṣu atẹnumọ́ràn kì í jóná. Èní nìyẹn. Iṣu ẹni nítọwọ́ ẹni ìbẹ̀po. Iṣu ẹni nítọwọ́ ẹni ìbẹ̀po. Èyí ní ṣe pẹ̀lú tí ọmọ èèyàn àbí èèyàn kan bá gbé èèyàn kọlu ẹlòmíì, wọ́n máa ń lò láti gbé dákun ẹni bínú ni. Iṣu ẹni nítọwọ́ ẹni ìbẹ̀po àbí nígbà míì kí wọ́n ní ọmọ ọsàn tó kúkú kó pọ́npọ́ bá ìyá rẹ̀. Èkejì, iṣu jíjóná ọmọ kan tọ̀ bẹ́ẹ̀. Iṣu bá ti jóná òpin kọ́bẹ ọmọ gé o. Kíkó wọ́ kíyèsára. Àbí ká pé nígbà míì ọmọ gbàtà kúrò wọnú àdó ọmọ ilé gbọ́mọ ẹ̀wọ̀. Èyí tó tún kàn ní iṣu jọba lórí iyán. Kẹ́ni má ní ó jọba àwọn òṣìkà. Kẹ́ni má ní iṣu jọba lórí iyán. Kẹ́ni má ní